gbogbo wo mu Eko ti n be nibẹ won ma re le ba be yin Eko akete ilu ọgbọn aro dede maja asaluwa lare wakati okun lọtun ọsa lo si omi ni wa omi lẹyin omi ni bi gbogbo ni eyin lọmọ kutere o eyin lọmọ kutere o sa logun wa pe o sa ni ese e ma se kutere o sa gbowo kutere a si igbodidi ori lọwọ eni nile baba to beyin lọmọ ta lo lẹyin o lomi le ko le ta lo lataba tubu babo mi komi ta lo lẹyin o lomi le ko le ta lo lataba tubu abodo kodo ninu le baba to beyin lomo ile to me ko bawo o ti dile owo odede to me ko bawo o dodede ola apoti to me ko ba fi joko o da apoti akule bo ba fi ju le yin bawo ja arin gbendeke obun woja parasho osio obun ni yo reru afiju wole le baba to beyin lomo eko ni mode ni mo reyo adimu Eko ni mode ni mo ra gere elese mefa ninu le baba.